Ẹ̀yin èèyàn, ẹ káalẹ́ ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́ níbikíbi tẹ́ bá ti ń wo ètò yìí. Ẹ wo iṣẹ́ àwọn Fúlàní darandaran bí wọ́n ṣe ń fi màálù jẹ oko ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba aládé, ẹ dìde ẹ jí gìrì. Ẹ má jẹ́ káwọn Fúlàní máa wọlé kó máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan, ó ti tó gẹ́. Ẹ̀yin ọba wa, ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ bá wa dìde sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ wo fídíò náà. C'est le traitement qu'il faut ici. Et on rase. C'est bon. Avec pas que la deux bidons, c'est fini.